lo UK US nice arrange kini lati bere lo ti wo lati bere ise nla nla ni won se ki se ite se so pe nkan kan wa sele nkan tin sele gbogbo eto patapata ise nla nla ni muslimi obodo try ki se nkan kekere e mo to mean o ni wi pe awon meji to se pe won o ti ni ka laarin ara won won se present fa awon eyan pe oko ati yawo la won officially eleyo o mo je Mrs. Kini kan won o jo ya photo papo won o jo wa so kan na won o jo ni kan lo gbo wole ara won ka tile oko ati yawo ni won bi blue leleyi ba wole na wo blue won o jo rerin sira won won tun jo gbo mo kan lowo ti so mo won ah nigba to lohun ba nso oro talaq nu Quran tin so pe be ba fe ko birin le wala tumsiku hunna dirara litatadu e ma hoji won ni ti nira to pe fe ko jala kini tume oni pe nisin ko wo o kan fe fi ya je obirin o wa ni mo ko le bo se ko le tan sa pe yo se ida o wa du o ni pe o ni tan se tala di ti o kan fi ya je ni o o wa du ba ida re ti o pari ku bi ijo meji o wa lo gba pada o gba pada tan bayi ose tun tele tun o tun ko le o tun je ko se ko tun ma se da we pe o tun lo gba pada e gbe se o fe fini ramu na olodun wa fi kankan tele pe wala tatakhizu ayati llahi huzwa e ma musa en olodun oba ni yeye yeye lo di hun wi pe nto olodun oba to ni nto fe fi gba o ni wi pe to ba fe pe ida ta ni ko se boye o le ronu pi wada ko gba tokan tokan ni ke se ti gbigba yi to gba to tun pada fun wa fi ko nkan bo olodun ba so ru eleyan bi ka ma fi se yeye that is ofin to lo fin ka wa to so nika pe nika la ese wan se demonstration re pe en ka wa so won ma tun so won ka ki ke se muslimi o gbodo se e gbo ko gbodo se haram ni haram ni ko ti gbo bi jaku jaku gbo yo ku pe en pada wa so won nkan kan pada wa se le nbe because at the end of the day kini pada sele ni pe ba de be tan ko da won kan to ma nse de bi pe owo ni o fo eni to ba do to ba lohun ba se ba fun han to hun yo wa lohun fe ko ba tan ba de be tan pe e wo fraud lo se e be se kini kan islam o fara ma e gbo ko ki se daruro kan kan e daruro ani ka lo lo yibo ni eh and again to ba lo lo yibo na te ma so ba nku to yes en to ba need there yo lo but en ba se ru kan yi to fi lo sebi to ba lo na nsi ba ta wa nle na lo ma fun lowo o tun le dawo yen na iwo lo wa lari mo gbogbo le so haram ni o sare nji kankan be now to e se ri ti haji iyen na o na wrong e gbo mi o na wrong bo se ri to un kan fi se enu bi ti e ma oju bi registration lo han o na wrong in to si ba to fi se to fi le be o ni pe ijoba saudi o insist n gba yen pe eni obirin to ba se o godo ni mahram se gbo mi kini yen na o ra kon ti yo nisin bo te pa won na ai ma fe ses ni won fi yo han ai ma fe ses ni won fi yo bo ti ma da bi ma mahamad ambali wi ko ni yen but igba ti won fi si be tele yen in tin dale o ni pe lẹ́n tó bá fẹ́ ṣe hajj ní rúlu tiwa ní sin madhab malik ló fẹ́ fi ṣe hajj madhab malik ò sọ pé túláàsì ni kí ọkùnrin jẹ́ mahram obìnrin pé òun gbà yí pé tó bá yẹ kó bá ti wà in the company of àwọn èèyàn tó wà reliable ó lè lọ so ìyẹn ní ń dá wàhálà alẹ́ fáwọn tá ń ṣe bí madhab mahmud hanbal làwọn tá ń ṣètò hajj ń lò àwọn tá ṣe ń lọ bẹ àwọn gbà pé náà kì í ṣe túláàsì kó ní mahram tó bá yẹ pé lábájá obìnrin náà obìnrin lè náà obìnrin náà dẹ̀ ń bọ̀dá báyìí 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 sá ọkàn àwọn èèyàn balẹ̀ àwọn ò gbà pé òun ti ṣe nǹkan tó rọrùn bọ̀ wọ́n láti fulfill formality tiwọn so ìdí tí wọ́n fi yàtọ̀ nu ẹ̀rọ mi yé ẹ̀hẹ̀n so but ara burú tó náà padà ń dálẹ̀ fún ràwá ń bì ni pé àwọn èèyàn padà wọ́n sọ pé lábájá la lára fà òun ìbẹ̀rẹ̀ ní ó ti jọ ṣe zì náà sí gbogbo ẹ̀ mọ́ra wọn àṣàṣọ ìyẹn náà ó pọ̀ mbẹ́ ó sì bẹ́ ta kéèyàn sì máa wá ní mahram lọ sí hajj kó lo madhabu malik ju kó wá mẹ́rin kan láre jí lọ tí ó wà fi lédi sílé so bá wà láwọn alam background ilé yẹn lọ so bẹ́ẹ̀ ni kò sófin kankan bẹ́ẹ̀ ìwọ ló lo fẹ́ wẹ nìkan lẹ́yìn pọ́pọ́ àti ìyàwó ni owó rẹ̀ ò sì pé àbí so owó rẹ̀ tí ó wá pé ìsìn òfin ọlọ́run ọba ló wá fẹ́ kó kọlù ló fẹ́ fi ṣe yẹyẹ kì í ṣe nǹkan kékeré o hàn kéèyàn sì má sùn mọ́ èèyàn fẹ́ sin ọlọ́run ọba ṣe yẹyẹ ni ibi tẹ́ẹ̀tì mọ̀ kó burú
oni ko to be pe Islam sharia Olorun oba omo to se pe wo gangan ko lo bi gan to mo bi re Olorun oba o gba pe ko kan pe loko re e gbo o ke be wo lo sumo ya re o se si na kan kan pe omo ta ti bi ni bo pe ko kan link e mo ko re ti yen ba je haram ka to wa so eni to mo dari lo pe ni yawo e eh ah ke se kan jere o me o ba ni ri japa japa ti o ba je pe yan jasun ja na mo ke ayo mo ko nbe eh jija kan si se eh mo ba japa ati ti ja ja na mo to ja na mo wo so ko lon ko so wa nbe to